judgment tí wọ́n ní àwọn ní tí wọ́n gbé wá ẹ̀já sáré wo now in the High Court of Justice Oyo State of Nigeria in the Oyo Judicial Mr. Adeyemi Bangbala, God bless you, sir. Bangbade, God bless you, sir. Ta ló ń sọ pé kí n má lọ sọ́yọ́? Mo ní security ń bẹ ńlẹ̀. Àwọn ọdẹ máa tẹ̀lé mi, vigilante, Àmọ̀tẹ́kùn, wọ́n tẹ̀lé mi lọ. NCF, kíní kan náà sí the High Court of Justice, Justice Akinola, this Tuesday, the 11th day of July 2007, threat number, plaintiff, okay, between His Royal Majesty, nbi tọ́lọ́run tó ti mú Ọ̀yọ́ nù, àṣẹ Royal Majesty ní Alafin jẹ́, níbo lẹ ti wá rí Imperial Majesty? Ẹ ti tàn wá gan o, ẹ ti fún alẹ́ ìrí jẹ gan o, níbo lẹ ti wá rí Imperial Majesty? Because justice ló tàṣírí yín, ẹ rí pé fúnra lára yín ẹ má sòpò bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ, ẹ má fòògùn bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra Ọ̀yọ́ lọ̀yọ́ fúnra wọn lóògùn jẹ, ká má sòpò bá wọn jà, fúnra wọn náà ń tàṣírí ara wọn. Between His Royal Majesty Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, Aláàfin of Ọ̀yọ́, and 1. Governor of Ọ̀yọ́ State, 2. Attorney General of Ọ̀yọ́ State, 3. Alhaji Ganiu Ajiboye Busari. Plaintiff is represented by Alhaji A.C. Oladipo, the private principal secretary to the plaintiff. Defendants are absent. Àwọn tó tán pè lẹ́jọ́ wá, okay? Mr. Ifealu Kone for the plaintiff. Mr. A. Babalola holds the brief of Mr. Biodun Abdulrahim for the third defendant. Judgment. The plaintiff hearing in the originating summon as filed in this action on the 18th day of September 2006 formulated 3 questions for determination in this suit and thought for the following reliefs against the defendants. Ìwé yẹn ò hàn dáadáa ni o. 1. A declaration that the document of office titled, and I quote, Instrument of Office to a ruling house chieftaincy issued, dated and given by the first defendant on 26th July 2006, or any date at all, purportedly approving the appointment of the third defendant as Baale of Agoja in the area of authority of Atiba local government area, Oyo, is illegal. Okay, null and void, and of no effect whatsoever. Ìyẹn nígbà tí wọ́n ti fi wọ́n jẹ baálẹ̀ náà làwọn ọgbà yìí o. 2. A declaration that the first defendant has no power, authority or jurisdiction. Gómìnà wọn bá wí báwo. Or jurisdiction. Sáàrí kejì sá. So now kọ́lọ̀ ṣàánú wa. Ntí wọ́n ń gbìyànjú àti sọ ò ní pé gómìnà ò ní ẹ̀tọ́ láti tún èrò tiẹ̀ pa tàbí láti fi yàn kankan jẹ ọba. Ṣùgbọ́n bí tí wọ́n fi ṣe mistake rèé,
ó ní pé this same governor náà ló fi Aláàfin jẹ. Okay, now ọ̀pọ̀lọpọ̀ béèrè tá ń gbìyànjú àti béèrè lọ́wọ́ wọn òun náà ni pé kí lọ̀bọ fi sorí tí náà kí ò ṣe. Why tí wọn ò jẹ́ kí ẹni tí ó joyè ó joyè. Ẹ rí bàbá wa ti múra ọba jíjẹ. Ìkan nínú àwọn Ọ̀yọ́mèsì save date coronation day 13 Friday February 2026 address Holy Faith Baptist School Ọ̀yọ́ Town time 10 a.m. celebration day February 14 Saturday 2026 address St. Michael Primary School Agunpopo Ọ̀yọ́ Town time 2 p.m. His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale Gbadewolu Ajagungbade the first, the Ọba Sàámú of Ọ̀yọ́ Ọba Sàámú of Ọ̀yọ́ land. Hey o, mo mọ̀ wípé bí gbogbo èèyàn fẹ́ jọba, bàbá Sàámú wọ́n máa jọba. Kennedy níbi tí wọ́n tí Ṣèyí Mákindé ti inaugurate Ọ̀yọ́ State Council of Obas and Chiefs, bàbá Sàámú yìí ń bẹ a pick picture wọn. Èmi mọ̀ wípé because àwọn ní ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì méjì péré tó tẹ̀lé Aláàfin Ọ̀wọ́adé, tó support Aláàfin Ọ̀wọ́adé, tó wà lẹ́yìn Aláàfin Ọ̀wọ́adé. Òye yé mi pé ìjà ó ti ṣẹlẹ̀ láàrin wọn báwọn, torí ẹni tí ń wórí fún wọn ló ti fẹ́ gbadé sórí yìí. Wọ́n fẹ́ kí bàbá ó ṣerúkú. Bàbá náà sọ pé dídùn ló kù, òun ò jẹ́ kíkan mọ́. Òun ò ṣe kábíyèsí fẹ́nìkan mọ́, òun náà fẹ́ kí wọ́n ṣe kábíyèsí fóun. Òun ò dọ̀bálẹ̀ fún èèyàn kankan mọ́, òun náà fẹ́ káwọn èèyàn dọ̀bálẹ̀ kí wọ́n kúnlẹ̀ fún òun. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tó ń dàgbà lọ́lá tó náà dé ó pé òun bẹ́ẹ̀, òun ó lò wọ́n bá tó kù. Ológo àárọ̀ ń bẹ, ológo ọ̀sán ń bẹ, ológo alẹ́ wà. Ìgbà tí ògo wọ́ bá dé kọ́lọ̀ ń jẹ́ ọba wa láyé. Agbára ọ̀kan mímọ̀ ṣe ọ̀kan, ìṣẹ̀lẹ̀ ní ọ̀ṣẹlẹ̀ tó gu ẹni ó fi dé. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú gbé ayé ìyípadà bá èmi àtẹ̀yìn kọ́lọ̀ ń jẹ́ ó tètè ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sẹ́ àwọn èèyàn mi ò lè ṣe àmì, ó mọ̀ ga o. Ó mọ̀ ga o. Now, ọ̀rọ̀ pọ̀ lórí Ọ̀yọ́. Now, ìkan náà tún lélẹ́yìí tí Ọ̀yọ́ Legacy gbé jáde. Only he tries to deny the fact that it is not indigenous of Yoruba narrate the greatness of Ọ̀yọ́ with the English word empire. It is the job of the Europeans and professional historians to write it as such. Bọ́n bá wá pè ní empire gan, kí ni Dáúdà yín fẹ́ dà gan, kí ló wá ṣẹ́kù gan tó fi jẹ́ pé inú yín ń dùn sí empire. Ọ̀yọ́ was an olú ìlú àwọn wo, kì í ṣe olú ìlú Ìbàdàn ṣá, kì í ṣe olú ìlú Ẹ̀gbá, kì í ṣe olú ìlú Ìjẹ̀bú, kì í ṣe olú ìlú Èkó, kì í ṣe olú ìlú Ilé-Ifẹ̀, kì í ṣe olú ìlú Èkìtì, kì í ṣe olú ìlú Oǹdó, kì í ṣe olú ìlú Òṣogbo. Olú ìlú bo l'Ọ̀yọ́ àti bàtẹ́ wà yìí, olú ìlú ti bo. Ẹ má sọ̀rọ̀ nípa Kàtúngà àbí Ọ̀yọ́ Ilé àbí Ọ̀yọ́ ọ̀rọ̀ àbí nǹkan kan mọ́. Àwọn eléyìí ti kú, àti sin wọ́n, kò sí nǹkan kan bẹ̀ mọ́.
tẹ́ bá dẹ̀ fẹ́ claim ẹ kúrò níbi tí ẹ wà ẹ reclaim lé yín tàbí kẹ́ ẹ láwọn Fúlàní Haúsá kúrò nílọrin ẹ lé ẹ́míà kúrò ẹ lọ lé ẹ́míà ẹ sọ pé ẹ fẹ́ gbalẹ̀ yín pẹ́yìn náà lẹ́ni ilẹ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀ kó nílé orílẹ̀ kílẹ̀ ọ̀fẹ́. Ọ̀yọ́ was an olúùlú. It was so great. It was so great. I get am before no be property. Ntẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ilé yìí ò kìí ṣe nǹkan ní yín mọ́. It was so great. Ògo àná nìyẹn. Ẹni tí ò ní bí lọ ni mọ̀ ń tẹ̀ bá tì í. It was so great. It has been featuring as such since any reference from 15th century. From 15th century. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló change ní 15th century? Àwọn wo ló ṣèjọba ní 15th century? Aláàfin Olúaṣó. Aláàfin Onígbògí. Aláàfin Òfinràn. Aláàfin Egungun Ojú. Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Kò sí greatness kan ju pé wọ́n ṣẹ́gun àwọn tí ń ṣẹ́gun wọn lọ. Ogun ọ̀nà dẹ̀ làwọn náà bá lọ. Egungun Ojú sá lọ. Ikú ogun ló pa Òfinràn. Àbíyà kí lorúkọ ẹ̀? Aláàfin Onígbògí ó sá lọ. Ikú ogun ló pa Òfinràn. Ikú ogun ló pa Egungun Ojú. Ikú ogun ló pa Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Ọ̀yọ́'s greatness is not emphasized only in our spiritual myths and legends. It is also acknowledged beyond borders. Àwọn tó acknowledge beyond borders. Ẹ̀rì ìbá wọn nísìn kẹsọpọ̀ yọ ní. Kẹsọ pé ń tẹ̀sí fún ọ láyé ìgbà náà tó fẹ́ ṣe lé ní tàn bá ní tì kábọ̀ yín lójú. Ẹ gbìyànjú ẹ̀. If you are looking for empire, you would not find it, as one would not find a lot of that anywhere until the foreign scholars began to write their journals of these lands. Kadum and Batuta did not write Mali as an empire. Revisionism straightens things out as much as it reinvents. Ọ̀yọ́ legacies no mo screenshot ẹ ni o bí ọba parọ́ lọ́la o. So now oríṣiríṣi nǹkan ní ti Ọ̀yọ́ wá. Ọmọ tí wọ́n pè ní Adédayọ̀ Victor níbi tí ọbọ̀yọ̀dé ó ní Ṣèyí Mákindé alága Ọ̀já bracket Àṣìpa should be aware of the consequences that come with defying a court judgment. In Nigeria, no one is above law, not even a sitting president, governor, or a mere irrelevant ló fẹ́ kọ́ chief. Àṣìpa is the 7th member of the Ọ̀yọ́mèsì and cannot be crowned as a king. Ọ̀gbẹ́ni ibi tó bá wà bí bàbá ìbá ti gbadé lọ́la kọ́ wá sí kúrò lórí ẹ̀ torí àwa mọ̀ pé yóò gbadé. Ṣèyí Mákindé ọ̀wà náà sì lónìí pé kò ní wáyé mọ́ lọ́la ó túmọ̀ sí pé yóò wáyé. Ẹni tí ó dùn máa kó forí sọlẹ̀ àtìmóye yìí jẹ́ ná. Ẹni tí ó dùn máa kó forí sọlẹ̀. So Àṣìpa is the 7th member of the Ọ̀yọ́mèsì and cannot be crowned as a king. He is a chief under the Alafin of Yoruba land. Therefore, Ṣèyí Mákindé should reconsider his actions. He won't be governor forever, and who knows, he might end up in Kirimanje after his term for all wrongdoing is committed in Oyo State. Àdúrà kan nígbà fún kọ́lọ̀ mọ́ jẹ́ Ṣèyí Mákindé orí gbogbo tá ń kà yìí. Ṣé gbọ́? Now,
gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ẹ máa gbọ́ nǹkan tẹ́ni sọ o. Good morning, sir. I watched your video presentation on Alafin filing a lawsuit against the Oyo State government, challenging the government authority to elevate the status of Alagoja to Anoba. Thanks so much for always standing up for the truth. The Lord will bless you abundantly. Amen, sir. This is my contribution. There is a great difference between the people of Ile-Ife and the people of Oyo Alafin. Case 1. Ile-Ife. The landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos, brackets now called Modakeke, expanded far beyond the original scope of land they were given. Yet, after a period of time, the Oni approved the elevation of the Baale Ogunsua of Modakeke to the status of Anoba. Gbogbo eléyìí oṣojú wa 17th century kọ́ ló wáyé 16th century kọ́ ló wáyé àwa mọ̀. Yet, after a period of time, the Oni approved the elevation of the Baale Ogunsua of Modakeke to the status of Anoba. The Basharun of Oyo even had the audacity of performing the rites of crowning Ogunsua in Ife land if a people did not protest or fight against this disrespectful and not traditional act of Basharun of Oyo. Òun náà ní ń fa wàhálà sọ́yọ́ nísìnyí ní ń dá gbogbo ẹ̀ bá wọn o. Àwọn èèyàn ra síkà fún mi. Okay, Mr. Asikolaye, God bless you, sir. Mr. Asikolaye, thank you, sir. God bless you, sir. Mr. Ifaniyi Ogunlola, God bless you, sir. Mr. Busayo àbí Madam Busayo Olabumoye, God bless you, ma. God bless you, sir. Mi mọ́. Wallahi mo kàn sọ pé kí n scroll down ni. Mi ní wáyé tí o. Mi ní wáyé tí. God bless you, sir. God bless you, ma. So, now case 2. Agoja, bracket the landlord, accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos not only expanded far beyond the original scope of land they were given, but also took control of the whole Agoja land. They transformed the name of Agoja to Agodoyo, later to Oyo Atiba, and to the present Oyo Alafin. They even relegated their landlord, Alagoja, to a mere chief under their authority, and they changed the name of Alagoja to the name of Agoja to Isale Oyo. Wọ́n gbé orúkọ Agoja wọ́n parẹ́. Wọ́n wá sọ wọ́n lórúkọ ń pè wọ́n ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. Àwọn ará Ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn tó wà ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n fẹ́ kí orúkọ Agoja yẹn ó parẹ́. Ṣùgbọ́n ló ń jẹ́ kí àwọn akin ó sì kù nínú àwọn ọmọ yẹn. Àwọn eléyìí wá dìde láti promote orúkọ wọn. Wọ́n jàjàjà dọ́dọ̀ ìjọba. Wọ́n gba baálẹ̀. À ń pè wọ́n ní baálẹ̀ Agoja. Legal one. Later, wọ́n elevate wọn. Second class ọba. Òkú kan gbadé, òkú kan ó ṣe wúyè ní bàbá wa Aláàfin àná ni wọ́n gbà fún wọn. Now, the government decided to elevate the landlord Alagoja to the status of an Oba to govern the jurisdiction that his tenants, the Oyos, had restricted his people to. Wọ́n bá àyè kékeré tí wọ́n fún wọn tán pè ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. Àwọn Alágọ̀ọ́jà ò bínú, àwọn ọlọ́jà ò bínú, àwọn Àgọ̀ọ́jà ò bínú. Wọ́n wò ó pé kótópó mú ìyàwó ó sàn ju yàrá òfìfo lọ o. Díẹ̀ yìí náà tí wọ́n restrict wa mọ́ kọ́ ló ń bá wa fàlùbáríkà sí. Ẹja máa ṣe bẹ́ẹ̀, á rí nǹkan kan fílẹ̀ fún ìrandíran wa. Wọ́n wá ní wọ́n tún fẹ́ dé adé ń bẹ̀. Oko Aláàfin kọ́ ni wọ́n máa jẹ́. Alágọ̀ọ́jà Ọ̀fàgọ̀ọ́jà ni wọ́n máa jẹ́. Wàhálà tún dé. Has resisted his people too. Surprisingly, the Alafin, the head of the tenants, is now challenging the government, claiming that his landlord
must not be upgraded to another who will govern Agoja, the land that Oyos are now calling Isale Oyo. What an absurd and ungrateful attitude. Báwa náà ṣe rí nu o. God bless you. Ẹni tó kọ àpilẹ̀kọ ránṣẹ́ sí mi. Mi ò ní wáyé tì. Now, ẹ̀já gbọ́ kínní. Wow. Ẹni ní, if it is Oyo that they give land for Modakeke, they could have not allowed Modakeke to have king. Thank God for Ile-Ife and Oni of Ife. There are many kings in Ile-Ife and its environment that control their own palaces, villages and towns. This is the reason why Oni of Ife is progressing and all kings around Oni of Ife are progressing, despite the fact that Agoja owned the land that historically accommodated Oyo Atiba. After the fall and death of Oyo Empire, Oyo people are still looking the way to suppress Agoja town, not to free themselves from Oyo oppression and cage. God shall free Agoja this time around. Agoja shall be independent from Oyo Atiba this time around. Nta gbìyànjú àti sọ fún àwọn alágọ̀ọ́jà àti gbogbo ọmọ Ọ̀já ní pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní bẹ lẹ́yìn yín o. Ẹ lọ fọkàn balẹ̀. Bàbá wa wọ́n gbadé láyọ̀ àtàláfíà, wọn ò ní gbà lásán, wọn ò lò ó nínú ìdẹ̀ra àtàláfíà ara. Lágbára Ọlọ́run tó jẹ́ pé ńgbà tán bá dàgbà dògbó tán lò lé nígbà ọdún láyé, àrọ́mọdọ́mọ wọn ò tó máa jẹ alágọ̀ọ́jà àti àgọ́ọ̀jà. In history, we learned of Oyo Empire that expanded at a senate to most of the present southwest to Benin Republic, called Dahomey by then to Togo. Gbogbo eléyìí la gbàgbọ́. Bó o náà ṣe rìn dé Togo, wàá kò wo wọ́n rìn lọ Dahomey. N ta mọ̀ tó wà established nínú ìtàn ni pé wọ́n jagun Dahomey. Ìdàhomey àwọn àti Dahomey kógun jára wọn. Ń gba owó Dahomey gan ó dùn wọ́n gan. Wọ́n kọ lẹ́tà sí gómìnà pé gbà wá, àwọn kìíní ó pa wá tán Ọ̀yọ́. A ní pẹ́ bọ́ sórí ìtàn. Ẹ sáà ti sọ wá dò pìtàn báyìí. A ní pẹ́ bọ́ sórí ìtàn. So, Togo and to the Photanic region of Ghana. Baba ńlá arọ́ ni gbogbo ẹ̀. But the Oyo Empire collapsed. Nígbà tí ìṣe ẹgbẹ̀mbẹ̀ ní Ghana wà, tí ìṣe ẹgbẹ̀mbẹ̀ ní Togo wà. Gbogbo àwọn èrí tán fún wa jẹ nìyẹn. Kò sí tí jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ kan kò dé Ghana, Ọ̀yọ́ kan kò dé Togo. Ọmọ Ọ̀yọ́ lè dé Togo, ọmọ Yorùbá ń dé Togo, ọmọ Yorùbá wà káàkiri orílẹ̀-èdè. Ìyẹn ò túmọ̀ sí pé Ọ̀yọ́ ló nílẹ̀ ẹbẹ̀. Ọ̀yọ́ tí ò nílẹ̀ ni ó fún yàn nílẹ̀. So ti wọ́n establish pé Ghana gbógun tọ̀yọ́ rí. Wọ́n wá ṣẹ́gun Ghana. Bó lẹ̀ sí wá nílẹ̀ tó bẹ́ẹ̀, lẹ̀ sí wá nílẹ̀ débẹ̀. And to the Photanic region of Ghana, but the Oyo Empire collapsed in the 19th century in the military turbulence characterized by Yoruba land. The collapse led to population movement from the old Oyo Ile, and some settled in Ibadan, then an Egba settlement. Others wandered further afield and settled in what became Modakeke on the land which belonged to Ile-Ife. The Ife-Modakeke problem arose out of this situation. Modakeke, after many years of paying, refused paying tax on the land called Isakole, claiming that they are also of Oodua. During the various fights, Modakeke once defeated Ife and drove out Oni, but Ibadan, at the instruction of Alafin, intervened and brought back Oni, and Ife was protected by the awesome Ibadan warriors for some times. Mo rí nǹkan kan lórí social media, bàbá kan ń bẹ tààtàkò ọ̀sọ̀tàn yẹn, mo ti mọ bàbá yìí tipẹ́tipẹ́. Gbogbo nǹkan tí bá ti ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ ni mo ń tààkò. Gbogbo láyé ọba okun Adésíjú Adé Olúbùṣe. And maybe there was a time tí mo rí picture àti ọba orúkún Adésíjú Adé Olúbùṣe. Nígbà yẹn, màá ti mọ bàbá yìí ó ti tó bí 2011 or 12. Nígbà tí Facebook ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bọ̀ ni. So,
Now, Oni, intervened and brought back Oni and Ife was protected by the awesome Ibadan warriors for some times. Alafin believed that Ibadan warriors were his soldiers because Ibadan head starting from Bashorun Oluyole always took permission from him before going to any war and always brought war booty for him. Ìyẹn túmọ̀ sí pé láyé ìgbà náà torí pé Bashorun Oluyole Aláàfin ló fi jẹ ìmọ̀ ń jábọ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò Balógun. Only few accepted to be installed as baales. We also learned the British created another problem when they created customary court of appeal and cited it in Oyo Alafin because Alafin once had an empire. No appeals ever came from Ife because the court of appeal made Alafin superior to Ooni. Lọ́nà wo the supremacy fight continued until Osun State was created out of old Oyo State, thus separated Ooni and Alafin. Was the history considered to solve Ooni and Alafin supremacy fight? Was the history considered to solve the Ife Modakeke war? We also learned that Ibadan warriors were not serious to recover Ilorin after Balogun Oderinlo led Ibadan warriors, defeated Ilorin warriors in Osogbo in 1840. The remnants were chased to the outskirts of Ilorin. At that moment, a war commander said casually that what was in the village of Ilorin sef kí ló wà ńlọrin ọ̀gán ẹja máa lọ níbi tí Yorùbá dáhùn ọmọ káàárọ̀ òjìrì tí wọ́n ti gbàgbé Ìlọrin nù. We learned in history that if the rest of the Yorubas had supported Ijebu-Ode in 1892 Imagban war, the British could not have defeated Ijebu-Ode easily like that. In fact, during that Imagban war, Ibadan was fighting Ijebu at Ijebu-Oru. Kí ló ṣẹlẹ̀ níbi ogun Imagban yẹn tá à ń sọ yìí? Àwọn èbó aláwọ̀ funfun ráùtù bí tí wọ́n máa ń kó ẹrú gbà lápá bí lọ sí Benin kankan yẹn orí omi Ìjẹ̀bú ni. Ẹ̀ẹ́dì pa sọ̀rọ̀ ńgbà kan wípé tán bá ra ẹrú náà ńlẹ̀ káàrò òjìrì lápá Ifẹ̀ nkankan Dọ́yé Ìkirè Òṣogbo Ẹdẹ nkankan Ìjẹ̀bú àwọn ará Ìjẹ̀bú ni wọ́n máa ń rà á náà máa ń rẹrú lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ tà á. Àpòmù ni wọ́n ti fi ń ṣe business center. Bí ìgbà tí àwọn alárùbọ̀ bá kó ìrì oko wá táwọn aláràtúntà tí wọ́n wá kó gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹrú ńgbà náà àwọn ará Ìjẹ̀bú ni ó wá rà láràtúntà wọ́n tà fẹ́ èbó lówó gẹ́rẹ́gẹ́rẹ́. Àwọn Ìjẹ̀bú wá dìde ńgbà kan pé wọ́n ń ṣòwò wọ́n ń gborí omi àwọn kọjá lọ́fẹ̀ẹ́ irọ́ o àwọn ọmọ gba owó tó géètì lórí omi fẹ́nikẹ́ni tó fẹ́ kọjá. Ìbò wá fẹ́ kọjá wọ́n fẹ́ kọjá sí Ìjẹ̀bú wọ́n fẹ́ kọjá ní Ìjẹ̀bú wọ́n fẹ́ gborí omi kọjá Ìjẹ̀bú restrict wọn pé wọn ò gbọ́dọ̀ kọjá. Gómìnà lọ́rán wá ń sẹ́ ẹ padà rí bá gómìnà yín pé kò sáàyè láti kọjá làwọn yẹn fi padà lọ. Ìpadàbọ̀ àbíjà wọn ni wọ́n wá togun pẹ̀lú instrument tó pọ̀. Ìjẹ̀bú gbìyànjú ṣùgbọ́n agbára wọn ò kéèbó nígbà náà. Lẹ́yìn ogun yẹn ogun Ìmàgbọ́n yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sign treaty tiwọn. So ọ̀rọ̀ débẹ̀ ni o. Now we learn from history that the British used the Ekiti Parapọ̀ War to use Koni to take over Yoruba land, while other regions that resisted them were massacred, e.g. Benin Empire and Sokoto Caliphate. Yes, gbogbo àwọn ìlú tí ó gbà kéèbó ṣàkóso lórí wọn wọn lọ lọ́fẹ̀ẹ́ òkú sùn níjẹ̀bú láyé ìgbà náà ogun Màgbọ́n tẹ́ ń sọ yẹn tá ń sọ yẹn abúlé báyà abúlé làwọn òyìnbó ń penetrate ni wọ́n ń dominate Ìjẹ̀bú tán fi lé wọn jìnnà káwọn Ìjẹ̀bú tó surrender fún wọn. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ má jẹ́ rìn jìnnà lónìí. Now n tí gbogbo ọ̀rọ̀ wọn yìí dálé lórí ò ní pé ayé ìgbàhùn ti lọ ayé ìsìn ló kù.
bí wọ́n ṣe ń gbà yẹn ọ̀tọ̀. Aláàfin náà la ṣe ń pàrọwà fún pé kí bàbá yìí kí wọ́n dúró ní Adégbẹ̀yẹ, kí wọ́n má ṣe mistake ìlú Adégbìtẹ́, torí pé Adégbẹ̀yẹ dáadáa Adégbìtẹ́ lọ. Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́ o, Ọlọ́run yóò bá wọn ṣe o. In the Supreme Court of Nigeria, holding at Abuja, Supreme Court number 5C/404/2018, Court of Appeal number CA/1/90/2008, High Court suit number HOY/46/2006 between Alhaji Ganiu Ajiboye Busari. Ọ̀yọ́ ló gbé wọn lọ ilé àbí Ọ̀yọ́ ló gbé wọn lọ ilé ẹjọ́, Aláàfin ló gbé wọn lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀, àti gómìnà àti Alhaji Busari àti Attorney General of Ọ̀yọ́ State. Alhaji Ganiu Busari Ajiboye wọ́n wá appeal. Ṣé mọ̀ pé bàbá yìí náà ló bá wọn drag ẹ̀ lórí ọ̀rọ̀ ikú bàbá Àmọ̀dá Ọlọ́run Òṣèbí, the last Aṣípa of Ọ̀yọ́ láti àgọ́ Ọ̀já. Bàbá yìí náà ló drag ẹ̀ kánà ní supporter ni wọ́n máa win ní kéèsì yẹn o, because wọ́n wà ń bẹ̀ níjọ́ tí wọ́n pa Ṣípa. Orí ló kó àwọn náà yọ, àwọn mẹ́ta wọn lọ níjọ́ náà. Ẹnìkan tán jọ lọ wọ́n sá ilé yun ládàá yánnayànna, ó yé nígbà yẹn ṣùgbọ́n padà kú. Bàbá tó wá fi ẹjọba yìí orí tí ó dàdé ni wọ́n máa sọ pé orí tí ó dàdé inú agogo dẹni ti wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀, bèbèrè tí ó lò mọ́sàájà akọ, aṣọ ọba tí tanná yanranyanran inú agogo dẹni. Bàbá yìí wọ́n ń pè bẹ́ẹ̀. The same time tí wọ́n pa Ṣípa Ọ̀yọ́, olóyè Àmọ̀dá Ọlọ́run Òṣèbí, same time náà bá ti rẹ́yìn bàbá yìí. Ẹgbọ́n jò ní nígbà tí bàbá yìí bá mi sọ̀rọ̀, ta lò ọ̀rọ̀ wọn lórí program, bọ́n ṣe rìn, báwọn yẹn ṣe wá tàn wọ́n, báwọn ṣe jọ lọ bí kò mọ́, táwọn tó fẹ́ pa bá Ṣípa náà táwọn náà tó ń fowó tọrọ, ìbá tọrọ fọ́mọ tuntun, táwọn náà ń wò wọ́n bí èèyàn gidi, wọ́n náà fẹ́ ní farm tán wá fẹ́ ní, wọ́n fẹ́ máa sin màálù, wọ́n fẹ́ máa sin oríṣiríṣi ẹran, wọ́n dẹ̀ fẹ́ ní odò ẹja. Bàbá Ṣípa sọ pé káwọn àbúrò nǹkan lọ wálẹ̀ fún wọn. Bàbá náà bá ní ókè, ó ṣeé ṣe kí wọ́n máa là tán, ẹja jọ lọ. Ná débẹ̀ o, ná ní wòkè kó owó lẹ o, àwòrán rèé o, ẹni tó ní àrùn ọ̀sọ́rùn rèé o. Ntọ́ bá ní tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, tẹ́ bá jọ dọ́rùn ẹ máa béèrè lọ́wọ́ ara yín. Báwọn yẹn ṣe gbọ́ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ gbìyànjú àti máa sá lọ wọ́n sá lásàbọlẹ̀, wọ́n rò bó ti kú ni. Bàbá alágọ̀ Ọ̀já yìí, àwọn bẹ́nu omi ni, wọ́n wẹ̀ dódì kejì, ọ̀pá ìbájà wọn náà, ojú wọn ni wọ́n ṣe rẹ́yìn ojú wọn ṣe rẹ́yìn Aláàfin àná. Mr. Lateef, God bless you, sir. Thank you. Mr. Olúṣẹ́gun. Fámẹ̀wọ́. Mi ǹgẹ́ orúkọ dáadáa, ẹ má bínú. Ǹgẹ́ orúkọ yẹn dáadáa. God bless you, Ọlọ́run bá ń kí yín o. So, bàbá yẹn wà ń bẹ̀. Ńlá fi máa ń sọ wípé ojú tó ríbi tí ọ̀fọ́ ó ń dúró dere ni. Mr. Tunde Babs, God bless you, sir. Ojú tó ríbi tí ọ̀fọ́ ń lójú bàbá Alhaji Ganiu Ajiboye Busari. Bàbá yìí gbọ́dọ̀ dàdé lójú ẹ̀mí wa. I can't wait kí bàbá ó gbadé lọ́la kó dòyàn gbà. Yes, kó dòyàn gbà ká máa fò sókè ká máa ṣàjọyọ̀. Ká wá wo tẹ̀tẹ̀ tí ó torí ẹ̀ wù, ká wo sẹ̀rẹ̀ tí ó torí ẹ̀sẹ̀, ká wo ilé ẹjọ́ tá a tún lọ lẹ́yìn Supreme Court. Ká wo tí yóò jẹ́ ìdájọ́ ilé ẹjọ́ Supreme Court. Ìgbà táwọn bàbá yìí bá kó evidences kalẹ̀, tán kó documents kalẹ̀, àwa lá nílẹ̀ wa, a gbà wọ́n lálejò lákẹ́ran.
a gbà wọ́n lálejò láàrin mú mímọ́. Olóyè Aliu, God bless you sir, mi ní wáyé tì sir. A gbà wọ́n lálejò lákẹ́ran, a gbà wọ́n lálejò ládáràn. A mọ̀ pé èèyàn ṣe bẹ́ẹ̀ o, Ifá sì wí fún baba ńlá baba wa, agídí ni, eegun orí kan rà àyà ni. Ìfẹ́ ni wọ́n láwọn ní o, ìfẹ́ wọn lò lódógún báyìí o, ẹ̀rí ilé ayé wa báyìí. Wọ́n ti fún agbẹ́, wọ́n ti fún àgọ́ ọ̀já, wọ́n fún wọn sẹ́gbẹ́ kan. To the extent pé mi rò pé èèyàn lè fẹ́ jáde kúrò nísàlẹ̀ Ọ̀yọ́ nǹkan mọ́ gba inú Ọ̀yọ́ kọjá. Kí ló dé táwa kọ́ ọmọ lùpọ̀ bọ́? Okay, between Alhaji Ganiyu Ajiboye Busari and one His Royal Majesty wọ́n tó lò ń bẹ́ o ní Supreme Court o, Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí III, respondent/applicant, Alafin of Ọ̀yọ́. 2. Governor of Ọ̀yọ́ State. 3. Attorney General of Ọ̀yọ́ State. Respondents. Motion on notice. Non-pin judgment. Motion on notice. Because ọjọ́ mentioning ní court ó yàtọ̀ sọ́jọ́ hearing. Kò sá mọ̀ o, mi ìsolófin o. Ṣùgbọ́n pẹ̀lú òye kékeré tí mo ní, mi sábà rí ilé ẹjọ́ tí wọ́n ti ń gbẹ́jọ́ ní first day. There should be mentioning pé ókè o, agbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Lẹ́yìn wọ́n á fix date. Wọ́n gba béèlì ẹni tán gbé wá ní o, wọ́n gba béèlì ní o, kò jẹ́ mọ́kàn lọ́ọ̀kì wọn, kò jẹ́ kí wọ́n kàn fi wọ́n mọ̀ ti lé wá ní o. Ẹlẹ́rìí yín ńkọ́, kí ni dọ́kúmẹ́ntì tẹ́ ní ọjọ́ tí wọ́n ó kó jáde ọ̀tọ̀. So motion on notice lélẹ́yìí brought pursuant to order 2 rule 2B. Ọ̀yọ́ gbọ́n tán bá fẹ́ ṣe jìbìtì wọ́n wá gébi tó fẹ́ fọ wọn. Nǹkan fi ìtàrí sí wọ́n gé ni ẹjá kapitan gédé. Brought pursuant to order 2 rule 28(1) of the Supreme Court rules 2014 as amended and under the inherent power of this honorable court as enshrined in section 6(6)(8) of the 1999. Ìyókù ńkọ́ wọ́n ti gé. Ọ̀yọ́ bọ́n ṣe ṣe ń gbà ti treaty náà nù. Kátórí wá complete ẹ̀ jáde fún wọn kó ju wọn ó tó bó. So bí wọ́n ṣe nǹkan wọn nu. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó Àjàó àrọ̀ Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Àwa wá ń retí tí ó ṣẹlẹ̀ lọ́la. Mi láìkí tẹ́ni ikọ́. Láìkí ẹ̀. Ṣùgbọ́n máa kà á. Yorùbá ló fi kọ́. Báwo ni Àtìbá ṣe di Aláàfin? Báwo ni Àtìbá ṣe di Aláàfin? Lẹ́yìn tí Ọ̀yọ́ ilé wó, tí Aláàfin Olúewu bá ogun Elédùwé lọ. Ọmọ ọba Lágúnadé ni wọ́n yàn wípé kó jẹ Aláàfin. Lágúnadé kọ ìpè yìí, ó ní kí wọ́n fi Àtìbá jẹ Aláàfin. Lágúnadé ní Àtìbá ló lè kojú àwọn Fúlàní láti dáàbò bo Ọ̀yọ́.